Year 2020 has been a very messy and challenging year. Ọdún 2020 ó jẹ́ ọdún tó bàjẹ́ tó sì korúkúmuṣu. You can call it a horrible year. A lè pè é ní ọdún tó burú jáì. The Lord warned us in the beginning that it was going to be very messy. Olúwa kìlọ̀ fún wa ní ìbẹ̀rẹ̀ ọdún náà pé ọdún náà á burú. This year has reset the whole world. Ọdún tá wà yìí ó ti wá tún gbogbo ayé ó ti tún un tò. But I will not deceive you. Ṣùgbọ́n n ò ní tàn yín jẹ. Except by divine intervention. Àfi nípa ìdásí tó ti òkè ọ̀run wá. Many will never recover from the harsh effect of this year. Ọ̀pọ̀ ni ò ní bọ́ láti inú ràbọ̀ràbọ̀ tó ti inú ọdún yìí jáde. 2021 is coming now. Ọdún 2021 tún ń bọ̀ báyìí. But the aura of 2020 Gbogbo sọ̀mọ́nì ọdún 2020 yìí. will of course dovetail into the year. Láìsí àní-àní, a tún tẹrí wọ ọdún tuntun náà. The year 2021, Ọdún 2021, you can call it the year of the valley. a lè pè é ní ọdún àfonífojì. The year of the valley. Ọdún àfonífojì. But the Bible says, Bẹ́ẹ̀ Bíbélì sọ pé though I walk bí èmi tilẹ̀ ń rìn through the valley ní of the àfonífojì shadow of death, òjìji ikú, I shall èmi fear kì no, yóò, for thou art. nítorí tí ìwọ wà pẹ̀lú mi. So although it's a year of the valley, Torí bó tilẹ̀ yẹ pé ọdún àfonífojì the ni key is kọ́kọ́rọ́ tó ní í ṣe for pẹ̀lú rẹ̀ ni pé thou art with me. torí ìwọ wà pẹ̀lú mi. So you need more than ever the presence of God in that year. Torí náà ju ìgbàkígbà lọ a nílò ìfarahàn Ọlọ́run lọ́dọ̀ wa nínú ọdún náà. For you to walk out of the valley, Kí ó ba lè ṣeé ṣe fún ọ láti rìn jáde kúrò nínú àfonífojì the yìí. valley must first of all walk out of you. Àfonífojì ń kọ́kọ́ láti rìn jáde kúrò nínú rẹ bí ẹnìkan. There's a valley of the shadow of death. Àfonífojì òjìji ikú. There's a valley of frustration. Àfonífojì ìdáyàfo There's ọkàn a wà. valley of defeat. Àfonífojì ìtẹ̀bọ̀ ọkàn wà. There's a valley of discouragement. Àfonífojì ìkáyàsówà. There's a valley of failure. Àfonífojì ìkùnà wà. There is even a valley of infirmity in which we find ourselves now. Àfonífojì àìlera wà nínú tí a bá ara wa So báyìí. being a year of the valley, Torí náà bó ti jẹ́ ọdún àfonífojì. you must choose Ó yẹ kó wá yàn not to become a valley prisoner. pé ò lè jẹ́ ẹlẹ́wọ̀n àfonífojì. And I'm prophesying upon all who are hearing Wàyí mo now. sọ tẹ́lẹ̀ sórí gbogbo wọn tó ń kọ́ mi In year báyìí 2021, ní ọdún 20. you will not be a valley prisoner in the name of Jesus. Ẹlẹ́wọ̀n àfonífojì. A sevenfold amen. Níléke. So the three keys to tackle this year of the valley. Torí náà kọ́kọ́rọ́ mẹ́ta tá ó fi dojú kọ àwọn àfonífojì yìí. One, Òun ni ìkíní. the presence of God. Ìfarahàn ti Ọlọ́run. Though I walk through the valley of the shadow of death, I shall fear no evil, for thou art with me. The presence of Ìbísílẹ̀ ń God. rìn ní àfonífojì òjìji ikú. Èmi kì yóò bẹ̀rù ibi kan nítorí tí ìwọ wà pẹ̀lú mi. That's the key. Ìyẹn ni kọ́kọ́rọ́ náà. Second key, Kọ́kọ́rọ́ èkejì. aggressive holiness. Ìwà mímọ́ nínú lóde tó le koko. And the third key, Kọ́kọ́rọ́ kẹta. aggressive prayers. Àdúrà kíkan. Beloved, what are the three keys? Olùfẹ́ kí ni àwọn kọ́kọ́rọ́ mẹ́ta náà? What's the first one? Kí ni èkíní? Divine presence. Ìfarahàn First one is Ọlọ́run. divine presence. Ìkíní ni Two is ìfarahàn what? Ọlọ́run. Ìkejì. And three is what? Ìkẹta. What kind of year is this? Irú ọdún wo wà lè eléyìí? Number one, Ìkíní. it's a year where serious prayers are needed Ó di ọdún tí a nílò àdúrà gidigidi to confront the fruits of this pandemic. láti dojú ìjà kọ àwọn èso àjàkálẹ̀ àrùn yìí. Pandemic is yielding so many terrible fruits. Àjàkálẹ̀ àrùn yìí ti ń so ọ̀pọ̀lọpọ̀ èso. Two, Èkejì. it's a year of aggressive engagement of the enemy in violent warfare. Ó di ọdún tá à ń dojú kọ ọ̀tá nínú ogun jíjà kíkan. If you don't have the prayer books, go and buy them. Tí ò bá ní àwọn ìwé àdúrà ni ẹ lọ rà. Start with this crossover to 2021 Ẹ booklet. bẹ̀rẹ̀ pẹ̀lú àdúrà ríré kọjá wọ ọdún Then 2021 yìí. participate
in the quenching the rage, starting from January 7 to February 7. kẹtùn wa kópa nínú àdúrà pípa ìrunú ọ̀tá tí ó bẹ̀rẹ̀ láti ọjọ́ kejì oṣù kìíní sí ọjọ́ kejì All oṣù those kejì. books, Prayer Rain, Prayer of Jehu, Prayer Passport, gbogbo àwọn ìwé náà òjò àdúrà 101 ìwé ìrìnnà weapons of warfare àwọn ohun èlò ìjà mọ́kànlélọ́gọ́rùn-ún ni. that outsiders are buying more than Mountain of Fire and Miracle Ministry member. We should now buy it and start praying. ju àwọn ọmọ ìjọ yìí lọ à ń láti wá rà báyìí ká sì bẹ̀rẹ̀ sí fi gbàdúrà. 3, ìkẹta a year of terrible temptations. ọdún ìdánwò tó le koko. 4, ìkẹrin a year of deep distresses ọdún ìdárí ọkàn tó le. that only the balm of Gilead can solve. àfi pé òróró Gilead nìkan ló lè yanjú rẹ̀. 5 is going to be a year of strange rebellion, strange conspiracy. ìkarùn-ún á di ọdún ìdìtẹ̀ gidigidi ọdún rìkíṣí. 6 ìkẹfà is going to be a year yóò jẹ́ ọdún where John 10:10 will play out aggressively. nínú tí ìwé Jòhánù orí kẹwàá ẹsẹ̀ kẹwàá á farahàn gbangba. The thief cometh not but for to steal, to kill, and to destroy. o lè wá láti jalè láti pa àti láti parun. 7, ìkeje unless we pray very well, there will be breakdown of structures and protests. àyàfi tá a bá gbàdúrà dáadáa a ó máa rí i pé àwọn ìgbékalẹ̀ lọ́nà ìjọba á wó palẹ̀ àwọn èèyàn sì máa ṣe ẹ̀hónú. 8 is a year of wilderness wandering and vagabond. ìkẹjọ ó ní ọdún alárìnká ọdún aginjù. Many will wake up and discover that they have wasted their lives. ọ̀pọ̀ ni yóò jí lóòrọ̀ á sì rí pé wọ́n ti fi gbogbo ayé wọn ṣòfò. It will be a year of multiple, magnified, multiple problems. á di ọdún ọ̀pọ̀lọpọ̀ ìṣòro tó perégedé. And 10, ìkẹwàá anyone who has come from polygamous setup should pray very well in 2021. ẹnikẹ́ni tó bá wá láti ìdílé olórogún ó láti gbàdúrà dáadáa ní ọdún 2021 Because the negative effect of that polygamy will be hugely dramatized. nítorí pé rabọ̀rabọ̀ tó ń ti ilé olórogún jáde á farahàn gidigidi láyé ọ̀hún ènìyàn. 11 ìkọkànlá is a year of programmed controversy. ó ní ọdún àríyànjiyàn èyí tí a ti ṣe létò. 12, a year of the rage of the waters. We need to pray against it. ìkejìlá ọdún ìrúnú àwọn omi ó yẹ ká gbàdúrà sí. 13, a year where there will be strange environmental disasters. We should pray against it. ìkẹtàlá ó di ọdún wàhálà ní agbègbè. 14 is a year of very strange confrontations. ìkẹẹ̀dógún ní ọdún ìdojúkọ tó jẹ́ àjèjì. Strange confrontations. ìdojúkọ àjèjì. 15 ìkẹẹ̀dógún will be a year of satanically inspired battles and wars. ó di ọdún àwọn ogun àti gbólóhùn tó ní ìmísí Sátánì nínú. The beautiful thing is that ohun tó wá da tó wà all níbẹ̀ ni these pé things can be arrested at the altar of prayer. gbogbo àwọn nǹkan wọ̀nyí la lè mú so ní ibi pẹpẹ àdúrà. 16, the ìkẹrìndínlógún Almighty God Himself wants this year Ọlọ́run Olódùmarè fúnra rẹ̀ ó fẹ́ kí ọdún yìí to be a year of emotional and mental refreshing kó di ọdún ìmísí àtúnṣe ìmísí àti àtúnṣe for those who key into it. fún àwọn tó lè ní àsopọ̀ pẹ̀lú rẹ̀. 17, and this is for so many people, ìkẹtàdínlógún eléyìí sì wà fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. the hissing and biting ìpòṣé àti ìbúnisán of envious enemies of children of God ti àwọn ọ̀tá onílara àwọn ọmọ Ọlọ́run shall backfire. á ní àtúbọ̀tán. 18 is a year ìkejìdínlógún ó that di ọdún you must seek for divine encounter. tẹ́nìyàn láti wá ìbápàdé tó ti òkè You ọ̀run must wá. allow the words of Job 42:5 to happen in your life. ẹ láti gbà kí ìwé Jóòbù orí kejìlélógójì ẹsẹ̀ karùn-ún kó ṣẹlẹ̀ nínú ayé yín. I've heard thee by the hearing of the ear, ní gbígbọ́ èmi ti gbọ́ ìró rẹ but now my But eye listen. seeth thee. ojú mi ó rí ọ. I decree that you shall see the mo Lord. pa láṣẹ pé ó rí Olúwa. Seek for divine encounter. ẹ wá ìbápàdé tó ti òkè ọ̀run wá. Don't settle down on what you have been doing in the past. ẹ má jẹ́ kí n tẹ́ tí ń ṣe lẹ́yìn ìgbà tó kọjá kó mọ yín lára. 19 ìkọkàndínlógún is a year for cleansing our household of idols and abominations. ó di ọdún tá a ó gbálẹ́gbàdé ilé wa kó lọ́wọ́ gbogbo àwọn òrìṣà àti ohun ìríra gbogbo. Carry out a spiritual sanitization of your house. ẹ ó ṣe ìgbálẹ́gbàdé nípa ti ẹ̀mí ilé yín. 20, ogún a year that we need to raise altars and call upon the name of the Lord frequently, constantly. ó di ọdún tá a láti gbé pẹpẹ sókè tá a ó sì máa ké pe Olúwa lemọ́lemọ́ láti ìgbà dé ìgbà láti ìgbà dé ìgbà. 21,
ìkọkànlélógún. It's a year where if you do your restitutions, Tó di ọdún tó jẹ́ pé tó bá ṣe ìlàjà àbí àtúnṣe, it will pay dividends. á mú èrè jáde. If you have restitution to make it, Tó cook it. bá ní àtúnṣe tó yẹ kó o ṣe, yàrá ṣe. 22. Ìkejìlélógún. As people are getting closer to God and praying, Bí àwọn èèyàn ti ń súnmọ́ Ọlọ́run tó sì ń gba àdúrà, it will be a year of multiple divine appearances. yóò di ọdún ìfarahàn tó pọ̀ jàǹtùrú. 23. Ìkẹtàlélógún. It's going to be a year where sacrifices and obedience will be tested. Yóò di ọdún tí a ó dán ìfinijì àti You ìfinirúbọ see a ó whether dán. you are sacrificial to the things of God. Bóyá òun fi ara rẹ̀ jì fún nǹkan Ọlọ́run bí. 24. It's a Ìkẹrìnlélógún. year where investing your skills and creativity wisely will yield multiple dividends to you. Ó di ọdún tí ẹ pé nǹkan tó kọ́ láti máa ṣe tó kọ́ṣẹ́ mọṣẹ́ nípa rẹ̀ á mú èso dáadáa wá fún ọ. 25. Ìkarùndínlọ́gbọ̀n. It's a year of the 7 D's. Ó di ọdún àwọn dí méje. Desire, Ètò, determination, ìpinnu ọkàn, discipline, ìkóra ẹni ní ìjánu, discipleship, ìṣe ọmọlẹ́yìn, discernment, kí ìfúnmọ́ nǹkan yàtọ̀, deliverance, ìtúsílẹ̀ dominion. àti ìjẹgàba. It's a year of just 7 D's. Ọdún àwọn nǹkan méje yìí ni. 26. Ìkẹrìndínlọ́gbọ̀n. To be a year of chastening of the sons and humbling of the proud. Ó di ọdún tí a ó máa na àwọn ọmọ tí a ó sì máa mú àwọn onígbéraga wá sílẹ̀. 27. Ìkẹtàdínlọ́gbọ̀n. And listen to this carefully. Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ eléyìí. It's a year to avoid these 7 spiritual assassins, Ó di ọdún téèyàn ó sá fún àwọn gbẹ̀mígbẹ̀mí méje which the wọ̀nyí. enemy is going to send out for that year. Èyí tí ọ̀tá yóò rán jáde fún ọdún tá a wọ̀ lọ yìí. Selfishness, Ìmọ̀ tara ẹni nìkan, pride, ìgbéraga, parental disobedience. ṣíṣe àìgbọràn sí òbí. I hope the children here are hearing me. Ìgbàgbọ́ mi nípa àwọn ọmọ tó wà láàrin wa ń gbọ́ mi. Lack of holiness, Àìní ìwà mímọ́, unforgiveness, àìlè dáríjì ni, stubbornness, agídí ọkàn, prayerlessness. àìlè gbàdúrà. But then 28, Ṣùgbọ́n síbẹ̀ ìkejìdínlọ́gbọ̀n. it will be a year of mighty miracles for many. Á di ọdún iṣẹ́ ìyanu ọ̀pọ̀lọpọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. 29 is a year you must develop your talents and deploy your gifts to serve the Lord. Kọkàndínlógún ó di ọdún tí o láti rí tapá tálẹ́ǹtì rẹ rí kó o sì lò ó fún ògo Ọlọ́run. And 30, Ọgbọ̀n. and this is for the young ones, Ilé sì wà fún àwọn ìwé, young men and women. àwọn ọ̀dọ́ lọ́kùnrin àti lóbìnrin. It's a year that there is a divine mandate Ó di ọdún àṣẹ tó ti òkè ọ̀run wá to raise generation of prophetic evangelists láti gbé dìde ìran àwọn ajíhìnrere. and raise up prophets among the youths. Ká sì gbé àwọn wòlíì dìde láàárín àwọn You ọ̀dọ́. must key yourself into it, that as a young person. Òun láti so ara rẹ pọ̀ mọ́ ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí ọ̀dọ́. 31 is also a year Ìkọkànlélọ́gbọ̀n ó di ọdún where the Lord intends to raise young Esthers, ilé tí Ọlọ́run ní lọ́kàn láti gbé àwọn ẹ́sítẹ́rì kéékèèké dìde. to work in social, civil, and public services and make a mark for God. Láti máa ṣiṣẹ́ nínú ìjọ Ọlọ́run nínú àwùjọ wọ́n sì fi àpẹẹrẹ tó da sílẹ̀ nítorí 32, for Ọlọ́run. many of us, it will be a year of triumph over our troubles. Ìkejìlélọ́gbọ̀n fún ọ̀pọ̀lọpọ̀ nínú wa á di ọdún ìṣẹ́gun lórí ọ̀pọ̀lọpọ̀ ìdààmú. And 33, Ìkẹtàlélọ́gbọ̀n it's a year of Goshen. ọdún Góṣẹ́nì ni. God will put a difference between those who are serving and those who are not serving Him. Ọlọ́run yóò fi ìyàtọ̀ sí i láàárín àwọn tó ń sìn àtàwọn tí kò And sí. also a year of back to Bethel. Ó di ọdún pípadà lọ sí Bẹ́tẹ́lì. Back to Bethel. Pípadà lọ sí Bẹ́tẹ́lì. Where you see the appearance of the Lord and the ladders Níbi tí ẹ ó and the rí angels ìfarahàn going up Ọlọ́run and down. àti àkàsọ̀ àwọn áńgẹ́lì tó ń lọ sókè tó sì ń bọ̀ sílẹ̀. And 34 is a year we must pray seriously Ó di ọdún tán láti gba àdúrà gidigidi that God will invade our nation. pé Ọlọ́run á bẹ orílẹ̀-èdè wa wò. So that if we continue to pray that prayer, Pé tá a bá tẹ̀síwájú nínú àdúrà yìí, it will yield dividend for our nation. á mú èso tó da wá fún orílẹ̀-èdè wa. That, in a nutshell, Eléyìí ni apá kan, is a picture of the year. òun ni àwòrán ọdún náà, A valley year. ọdún àfonífojì. But praise God, Ṣùgbọ́n yín Ọlọ́run lógo, can walk through ó ṣeé ṣe láti rìn ín já with the 3 keys: pẹ̀lú àwọn kọ́kọ́rọ́ mẹ́ta: divine presence, ìfarahàn àtòkè ọ̀run wá, aggressive prayers, àdúrà kíkan, aggressive holiness. ìwà mímọ́.
tó le koko. For us at the Mountain of Fire and Miracles Ministry, Fún wa gẹ́gẹ́ bí ọmọ orí òkè inú àti iṣẹ́ ìyanu. this year is our year of restoration and revival. Ọdún yìí jẹ́ ọdún ìdápadàbọ̀sípò àti ìsọjí wa. It's year of restoration and revival. Ọdún ìdápadàbọ̀sípò àti ti ìsọjí. And there are 3 scriptures for that. Àwọn ẹsẹ̀ Ọlọ́run mẹ́ta ló sì wà tàbí ti eléyìí lẹ́yìn. 2 Chronicles 7:14. Króníkà kejì orí keje ẹsẹ̀ kẹrìnlá. If my people, Ó ní tí àwọn ènìyàn mi which are called by my name, tí a pe orúkọ mi mọ́, shall humble themselves tí wọ́n bá rẹ ara wọn sílẹ̀, and pray, tí wọ́n bá sì gba seek my àdúrà, face, tí wọ́n wá ojú mi, and turn from their wicked tí ways, wọ́n bá yí padà kúrò nínú ọ̀nà then búburú I wọn. will hear from heaven Nígbà náà ni èmi ò gbọ́ láti and ọ̀run will wá, forgive their sins èmi ò dárí ẹ̀ṣẹ̀ wọn jì, and heal their lands. èmi ò sì wo ilẹ̀ wọn sùn. Humility, Ìrẹ̀lẹ̀, prayer, àdúrà, seeking the face of wíwá God, ojú Ọlọ́run turning from the wicked láti ways. yí padà kúrò nínú ọ̀nà búburú. Second scripture is Jeremiah 30:17. Ìwé kejì tá ó kà ní ìwé Jeremáyà 30:17. orí ọgbọ̀n ẹsẹ̀ So for I will kẹtàlélógún. restore health unto thee, Nítorí pé èmi ó dá ìlera padà I fún will ọ, heal thee of thy wounds, èmi ó wo gbogbo ọgbẹ́ rẹ sàn, said the Lord. ni Olúwa wí. Because they called thee an outcast, Nítorí pé wọ́n pè ọ́ lé ẹni tí a lé saying, This jáde, is Zion, whom no man seeketh tí after. Síónì tí ẹnìkan kò ṣàfẹ́rí rẹ̀. And in 1 Peter chapter 5, Nínú Pétérù kìíní orí ìkarùn-ún verse 10, ẹsẹ̀ kẹwàá, but the God of all grace, pé Ọlọ́run gbogbo orí ọ̀fẹ́ who hath called us unto his eternal glory tó ti pè wá sínú ògo rẹ̀ by Christ Jesus, nínú Kristi Jésù. after that you have suffered a while, Nígbà tí ẹ̀yin bá ti jìyà díẹ̀, make you perfect, òun establish, ìkára rẹ̀ yóò ṣe yín ní àṣepé, strengthen, yóò fi ẹsẹ̀ yín múlẹ̀, settle yóò you. fún yín ní agbára, yóò sì fi ìdí yín kalẹ̀. And you shall have divine settlement in the name Ẹ ó of sì Jesus. ní ìfìdí kalẹ̀ tó ti òkè ọ̀run wá lórúkọ Jésù. Click the thumbs up button to like our videos, subscribe to this channel to receive notification of new video uploads, and share our videos everywhere to bless people.